الدعوة النبوية، الدعوة النبوية، ندعو إلى الله، ندعو إلى الله بالكتاب والسنة. Muawiye ò sínú sábé. Wọ́n ní Muawiye ò sínú sábé. Wọ́n ní Muawiye ò sínú sábé. Ò sínú àwọn kutabul wahayi. Wọ́n ra wọlé ni. Wọ́n ra wọlé ni. Níjẹ́ ológun Islam tó fi wá wà nu kutabul wahayi. Tọ́, a lè fi, ó ní a lè fẹ́ ni kankan. Wí àwọn sábé ànábi. Then Muawiya tó ń dákò wa Muawiya sahibuhu Muawiya sábé ànábi ni wa sihiruhu ana ànábi ni ana ànábi ni torí pé Muawiya lọmọ ìyá fún Ummu Habiba bintu Abi Sufyan. Ummu Habiba ìyàwó ànábi sallallahu alayhi wa sallam ọmọ Abi Sufyan. So wọ́n mi pé Muawiya nǹkan ana ànábi torí wọ́n fi pè ní Khalul Mu'minin. Pẹ́pẹ́ bí i ṣáà sọ pé ní sọ́rọ̀ àbí pé tí ìyàwó náà bá jẹ́ Ummu al-Mu'minin táwọn ìyàwó náà bá jẹ́ ìyàwó sọ ẹni tó jábúrò ìyàwó àbẹ́gbọ̀n ìyàwó làwọn pè ní Khalu pé Khalu al-Mu'minin ọ̀nkùnù ọ̀nkù àwa mùmìnì that is maternal uncle ọ̀nkù ìdílé ìyàwó. Wà mí wà kàtíbùhù scribe ànábì ni Muawiya. Scribe, that is anything kowaye. Wa aminuhu ala wahyilla. En to si fokan tan lori waye tolorun ba ni ko ko ni. So, na tolorun ba le fokan tan. Tori ele fi ri pe awon le Europe boya yin tan ba so pe Muawiya o si kowaye, won ni kreza min kutabil wa. Ko da ko mo kowaye se. Se gbo? Emi o mo bola yen da mara won si. Ka so pe ri re o ti e ko re, eri re si wa. Ka ni ko kowaye. Wo eyi ti o ko kankan. To kan je sabe lasan. Gbogbo àwọn wòlí yìí pátápátá kẹjọ wọn papọ̀ kò tó kó mọ ẹgbọ gbàgbé wà yìí tẹbi ètò ìṣẹ́ ń dàmọ́ra pé iléeṣà mi kò tábì lọ́wọ́ iléeṣà mi kẹta ìlẹ́yìn ìwọ ló mọ tó ń ṣe ọ̀dà ṣé zubebun la wa bàbá yóò gbé ya zubebun la wa ń síbára àwọn aláṣà ìpọ́ṣọ́ àbújá náà ni àbí ara àwọn mẹ́wàá àbí àwọn sọ tó máa sọ pé kẹ́nì kankan sọ nǹkan tó mọ̀ ń gbà rẹ̀ ní kílàmù àmọ́ kọ́ ṣe kéèyàn máa sọ pé kò sí láti ọdún àti ọba kọ́wà yìí ṣé òun ṣe òṣèlú àwọn àwọn kọ́wà yìí ẹ́ wọ́n márùn kọ́wà yìí kò ní ìdímọ́ ìdààmú ara rẹ̀ gbogbo iléyìí tó ṣe ní ìṣòro náà lọ àní à ń sọ pé sórí èyí tí wọ́n gan sọ gan fún kó tí ẹ̀ mọ̀ pé tó tún sọ tó tún rí tíráàkà hun ọlá Muawiya lónìí tó lè sọ lárúbáwá ẹ gbọ́ fún kó tí ẹ̀ lè sọ lárúbáwá hun náà. الدعوة النبوية ندعو إلى الله بالكتاب والسنة.